ọ̀rẹ́ mi wo picture ọmọ tí mo sọ fẹ́ lánàá yìí. Mo fẹ́ jọ́ lè jàre. Mo fẹ́ kó bá mi kí Oriki Oshogbo. Mo mọ̀ pé mo ti nífẹ̀ẹ́ láti join. Máàkì. Osogbo Oroki ọmọ àṣálà o. Osogbo olúwarọ. Àárọ̀ bẹ́ẹ̀ lọ́sọ̀gbò fi wù ní. Ọ̀ṣun tí bẹ́ẹ̀ lọ́sọ̀gbò fi wù ní. Ọmọ ìyá tẹ́wọ́ gbẹja. Ọmọ ìyá níyùn lábẹ́bẹ́. Osogbo Oroki ọmọ àṣálà. Ọmọ ìyá ti ṣekú pẹ́ mi. Ọmọ àrè ó pẹ́ta. Àrè pẹ́ta. Wọ́n gbà á. Bí àrè mi bá pẹ́ta ẹ mọ́ ṣe gbà á lọ́wọ́ mi. Osogbo Oroki o. Ìlú àrò. Ibi tí wọ́n ti ń gbélé ró. Ibi tí wọ́n ti ń gbé gbọ́dọ̀. Ìdẹ ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Osogbo Oroki o. Ọmọ Ewùjì alágbó lọ́dọ̀ ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Ọmọ yèyé ọlọ́mọ yọyọ. Ẹ máa gbóhùn ẹnu lórí ìyìrì Osogbo. Èsúrú ni wọ́n jẹ sùn l'Osogbo. Àkàrà ni wọ́n jẹ sùn n'Ìjẹ̀ṣà. Ìyẹn ni wọ́n jẹ l'Èkìtì. Èsúrú bàbá ni wọ́n jẹ ti bá wá sílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Àwọn lọ́mọ àrè ó pẹ́ta. Àrè pẹ́ta wọ́n gbà á. Bí àrè mi bá pẹ́ta ẹ mọ́ ṣe gbà á lọ́wọ́ mi. Ọmọ ìyá níyùn lábẹ́bẹ́. Ọmọ ìyá tẹ́wọ́ gbẹja. Ọmọ omi nílé omi lóde Osogbo Oroki o. Mo ṣáà ti kì í báyìí. Ẹ jẹ́ wọ́n máa lọ lé wa dáàbò. Ṣé bó ń gist mi tẹ́lẹ̀ bó ló wá lọ báyìí? Jẹ́ àkàntí ní gist wa náà.